Èkó ládùúgbò mi ìyá mi ṣé mo sọ fún àpapọ̀ máa ń nọ̀bù nínú gáàjì mọ́. Jẹ́jì ni mo wá ní látara bọ́lá fún wọn jẹ́jì wọn lọ sí ìwé pẹ̀lú mi ni ìyá mi. Ẹ wá kí ló ṣẹlẹ̀ gan-an ẹgbẹ́ gbàrà lẹ̀ wá Èkó. Ìyá mi kò ní bàjẹ́. Kí ló dé wá jẹ́ kó sọ ẹ̀dọ̀ ọjọ́ kan báyìí tí àkọ́kọ́ dìde náà. Ìyá mi kí ló ṣe yín náà yàwó ẹ̀. Èkó pálẹ̀ àyíkó pálẹ̀ ṣáṣá o àbí sáǹtì gọ̀dẹ̀ ni ìyálàyè ò tọ́jú mi mọ́lẹ̀ ó kú mi gan-an ilé ẹ̀dẹ̀ gajọ nílẹ̀ lọ ó dà tó bá ṣọ̀nà wá jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìyà. Àlàyé wo bí àṣà ò lè fọ fádìí ẹ o mi ò dẹ̀ lè gé dádìí ẹ o kọ́ bá lọ ṣe kiri kọ́ lọ́rọ̀ pé sítórì tó ṣì máa ń sọ tẹ́lẹ̀ yẹn á dádìí o.